Olúwa ló gbọ́n, àbálẹ̀dá ń dà, bójò tó ṣú ọ̀rọ̀ bí ọ̀rọ̀ ẹ̀dá ò mọ, ìyànjú lásán ni tagbé koto sẹ́nu àgbèsọ̀rọ̀. Olúwa ló làṣẹ ìjì, ká bímọ lóde ayé ò pé kó lówó, ká bíni nísàlẹ̀ òṣì ò pé kó tòṣì, ohun gbogbo lọ́wọ́ àkúnlẹ̀yàn. Òjò tó rọ̀ sí wúro ló kúkú rọ̀ sí rèké, ṣebí bí wọ́n ṣe bẹ̀rù ni wọ́n ṣe bọ́mọ. Bó o bá tàrìtàrì bá wọn délé ọlá, tó o rákàbà gòkè ọlà, ọ̀rẹ́ mi má fojú àìmọ̀ ṣe wàrà ilẹ̀ o. Ìbáṣepéṣẹ́ lówó láyé ń bí, àlàkúta ò bá lówó lódù, mímọ̀ ṣe àbíkí ńlá. Ọ̀gá laláǹtakùn nínú ọ̀mọ̀lé, kò bá sì rílé ọ̀hún gbé dalẹ̀. Wàyí o, ìgbìyànjú la látọ̀nà àṣelà, tó nígbìyànjú lọ́lọ́run ó ṣe ni. Bílẹ̀ bá kọṣu jù bẹ́ẹ̀ lọ, tó nígbìyànjú a máa ṣẹ́. Ẹ̀dá kan gbọ́dọ̀ mọ̀ ni pé wàhálà ń tagbẹ̀, Olúwa ní ń pé ṣó ta. Ọba alára ni ọ́ o àṣẹ̀dá, àṣèyí òwúta ìbí ní ọ́, ara ire ni o fi mí dá o, dákun má fi mí dára ìbànújẹ́.